Tinubu yan Musulumi nigba keji ariwo gbori afefe leyin iku akan ariwo enu lo ma nkan nitori ko si beyan yo se ma ji akan si egun akan ko ni pariwo ko se jije rara iyen lo se je pe ko fe si oro kan to gbori afefe ati kari orilede yi bayi mo ju ti asiwaju bola Tinubu to yan senator Kashim Shetima gege bi igba keji re ninu idije are ile yi ti won le ohun to fariwo ni pe Musulumi la siwaju Musulumi na tun ni Shetima to yan bi igba keji ra pe yan ba n pariwo pe Muslim ticket yi ko ye ko ri be rara won ni agbe kale ti ko da rara ni se bo se ma n je tele ni pe bi are ba je Musulumi ki igba keji re si je Kristeni sugbon pe kan awon mejeji je lesin kan na yen ko fi be rogbo lopan awon eyan ohun to n fariwo niyan awon Kristeni loro yi ka layaju ajo Kristeni lorilede yi ta mo si kan si tile ti kilo tele won lawon ko ni dibo fun Musulumi to ba tun yan ru elesin ti eni igba keji won ni ka ma ri ni Paul wi sugbon ko je pe Tinubu woju anybody ni ti e to fi ni Shetima lo mu nitori esin kere legbe kiyan kuju osun asiwaju so pe eni to kaju e lohun yan ni tohun eni ta won yo si jo yi nkan pada lohun mu daada orilede si se pataki loju awon ojo re esin lo yen lawon kan fi so pe afojudi ati ki le fe se fun mi iwa ta siwaju wi won ni bi igba te yan so pe eni ti ko ba te lorun ko fori so le ni won ni ore odo awon awusa ti Tinubu n wa lo se tun lo mu Musulumi a ma je pe ko si Kristeni to kuju osun won lati se igba keji re ni gbogbo ile awusa ni won la siwaju mo mo kode sita o n to sinu ile ohun ni ti Shetima to mu yi won ni sugbon ko buru ko baje o awon na ko kuku ni dibo awon fun ni Muslim ticket yi ko ni worki won ni ko ni sese laye ohun tawon mi tun so nipa senator Shetima omo okunle ebonu ti Tinubu mu ni pe baba asale awon boko haram ni won ni nigba ti Shetima n se gomina bonu alatileyin awon omo buruko to pada wa di boko haram asiko yi ni won ni Shetima lo gbogun ti Goodluck Jonathan ti se are Nigeria nigba na nitori awon boko haram to ni Jona ko kunju osun lati ka pa won to je ni se ni Shetima n bebe fa awon boko pe kijoba dariji won ki won se won bi omo ki won le yi ogun ja be won lowo ti e na ko mo ninu oro yi koda awon omo obirin ta awon boko haram ko lo ni Chibok won lowo okunrin ti won pe ni Kashim Shetima yi ko mo ninu e won ni iru eyan bayi la siwaju wa rimu lati se gba keji e Shetima toruko re ko da ninu iwe itan awon ko ni satileyin fun lailai apa keji awon ti won so gbogbo yi lawon eyan ti won ni ko so n to buru bi are ba je Musulumi ti gba keji re na tun je lesson islam koda awon Kristeni kan ti won ti lori pe Tinubu lawon yo tele ni won tun pa awon eyan won yoku lenu mo pe ki won ma so pe Shetima ko da awon woyin so pe lasiko ti Buhari je are to si je Musulumi yi Kristeni lo simajo ti se gba keji re won ni anfani wo lawon je lara pastor Simajo gege bi Kristeni won ni se Kristeni ri eto kan gba loto ni nigbati okan lara won se gba keji are yi ni se ko lawon agbebon tun doju ibon ko awon ni church ati ninu ile ki lo nti gba keji are ri se si won ni ki wa ni koko pe elesin gbagbo lu wa ni po keji awon won yi so pe awon to n dari Nigeria ko gbe oro esin lori to be won ni Tinubu lo je Musulumi ti yawo e je pastor ni church yen iyen fi ye wa pe ko so n to kan pelu oro esin ko si ki se pe n wenu kunra lo se yan Musulumi bi ti e won ni eni to ri pe o le se loyan nigba keji yen daada ti won si le se fun Nigeria lo se pataki ki se esin tawon mejeji n se oro yi ko ti kuro nile o ranyin lo n ja kaakiri Nigeria ibi gbogbo ni won ti n so ati ohun to se se ko teyin eyo eja lawon elomiin fi n kase nile papa ti won n binu sura won nitori ero won ti ko papo pelu ohun ti Tinubu n fa lese ninu APC yi bo ti koju senikan lo koyin sawon elomiin won gba bi eni gbagbo ti ni awon ti won ri ohun to n sele yi bi iyan je po won ni bi pe awon ara bi isafe je gabale Kristeni lori ni won fe so Nigeria de telesin kan soso ti se esin islam won n pe oro naa won ni ko le wo lailai ke ka wa muru ekun ka fi laja lowo won ni ko ni sele loju awon bee lawon kan so pe ko si ohun ti yoo sele won ni omoluabi ponbele ni Kashim Shetima o tun bo nu se degungun nigba to n se gomina be o si daa niwa eyan re ni awon fowo si ibi Tinubu se yan ko ya maa lo be sugbon gbogbo e gbogbo oju re iran la o fi wo iran ki su oju wo laye iran re lawule n gbadura pe kariwo bi 2023 se n sunmole ni báwọn olóṣèlú se n gbé tuntun yọ lójúmọ kọọkan yìí kọba tó ni wá jẹ kó mú dáadáa wá fún Nàìjíríà àtàwọn èèyàn inú rẹ ká má fàtà ṣaṣọ ara
ka ma fi eseyan so lori ilu ko luwa ma fa wa sinu danwo ko gba wa lowo belisi bi oro we mimo ko saaju ko si keyin wa ba se npinu asiyan lori tuntun ami o sugbon ni ti muslim ticket to gbode lowo yi to oro sonukun ni o.